Yeah, this is your girl, your daughter, your mom, your aunt, anything you can call me. This is Oluwaseun Raji. I'm here this week again. We are here to praise God. We are here to exalt His holy name because Him alone is worthy to be praised. Òun nìkan lọ́pẹ́ àti ìyìn wa yẹ fún gbogbo ayé wa. Òun nìkan la lè fi sìn. Òun nìkan la lè fi ògo fún. And today we have come to exalt His holy name this week once again. Thank you for joining us. Thank you always. Thank you, my subscribers. Thank you, my viewers. Oh, wow, wow, wow. Thank you so much. God bless you. Ayérayé agbé ọ̀gá àfìyìn fún ọ ayé wa yìn ọ́ lógo ayé mi yìn ọ́ lógo bàbá ọkàn mi gbé ọ̀gá o bàbá ayé mi yìn ọ́ lógo bàbá mímọ́ ọkàn mi gbé ọ̀gá o bàbá rere ọba tó jókòó lórí òbírí ayé ọkàn mi gbé ọ̀gá o bàbá ọba tó jókòó lórí òbírí ayé ọkàn mi gbé ọ̀gá o bàbá ayé mi yìn ọ́ mímọ́ mímọ́ ayé mi ó ń gbé ọ̀gá ó yìn ọ́ ó yìn ọ́. Òbírí ayé ọkàn mi gbé ọ̀gá o bàbá ọba tó jókòó lórí òbírí ayé ọkàn mi gbé ọ̀gá o bàbá. Bàbá mímọ́ ọkàn mi gbé ọ̀gá o bàbá rere ayé mi yìn ọ́ lógo bàbá gbogbo ohun tí mo ní gbé ọ̀gá o bàbá rere ọba tó jókòó lórí òbírí ayé ọkàn mi gbé ọ̀gá o bàbá ọba tó jókòó lórí òbírí ayé ọkàn mi gbé ọ̀gá o bàbá. Ọlọ́run àtìtú tó ń ṣiṣẹ́ agbára ọlọ́run
rọba lọ, ọba mi tó ń bọ́ba jẹ́, ọba mi tó ń rọba lóyè, atóbi tán atóbi jù, àwa gbé ọ̀gá. Àjùlọ Ọlọ́run mi ju ayé lọ o, àjùlọ Ọlọ́run mi ju ayé lọ o, àjùlọ Ọlọ́run mi ju ayé lọ o, gbogbo ayé lápótí ti sẹ́ Ọlọ́run mi. Ọlọ́run mi ju ayé lọ o, àjùlọ Ọlọ́run mi ju ayé lọ o, àjùlọ Ọlọ́run mi ju ayé lọ o, gbogbo ayé lápótí ti sẹ́ Ọlọ́run mi. Ọlọ́run mi ju ayé lọ o, àjùlọ ẹlẹ́dàá wa ju ayé lọ o, gbogbo ayé lápótí ti sẹ́ Ọlọ́run wa. Àjùlọ Ọlọ́run mi ju ayé lọ o. Are you sure? Are you sure? Ọlọ́run mi ju ayé lọ o. Come on, declare it. Ayérayé. Lápótí ti sẹ́ Ọlọ́run. Àjùlọ àjùlọ. Ayérayé ju ayé lọ. Ó tóbi ọ̀run ò tá ò fàyè ṣàpótí ti sẹ́. Ó yá sọ pé gbogbo ayé lápótí ti sẹ́ Ọlọ́run mi. Gbogbo ayé lápótí ti sẹ́ Ọlọ́run.